wa sọ̀rọ̀ lórí àwọn ẹ̀yà Fulani pẹ̀lú bí wọ́n ṣe ń fi irun wọn ṣe ọ̀rọ̀ gbọ̀dọ̀ ẹwà èyí tí a ń pè ní Fulani inspired braid. Àmọ́ ká tó tẹ̀síwájú ẹ kọ́kọ́ bá wa subscribe sórí YouTube channel tó bá ti wá padà dé a máa mú lóríṣiríṣi. Ẹ káàbọ̀ padà. Mo lérò pé ẹ ti subscribe. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lẹ́ẹ̀kan lónìí wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí àwọn ẹ̀yà Fulani pẹ̀lú bí wọ́n ṣe ń fi irun wọn ṣe ọ̀rọ̀ gbọ̀dọ̀ ẹwà èyí tí a ń pè ní Fulani inspired braid. Ó dà pé ẹ ti rí i pé èmi gan fi irun mi ṣe Fulani inspired braid. Mo máa fún yín lọ́rùn oríṣiríṣi style tí tó lè inspire yín láti jẹ́ kẹ́yìn gan curate títí yín àbí kẹ́ copy ẹ̀ gan ẹ lè copy ẹ̀ láti ṣe. Mo lérò pé ẹ rí àwọn style tí ẹ like. Orúkọ tèmi ní Àdùnní, ọmọ tó fi gbogbo ara jọ Fulani. Kò ní jù báyìí lọ lórí Dúdúfis TV lénìí. Ẹ tún pàdé mi lọ́jọ́ Thursday. Ẹ ṣé àdúpẹ́. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe torí pé subscription ọ̀fẹ́ ni. Mata.